ni he ni wo to ti kwara ara so bia 75 won bi ma 72 won bi ma eyan ma 30 avi ke lo ogun ke to lo robe so ma aye yin ti baje eyin e wa lo ogun eyan ma 30 omo 35 e wa lo ogun e ti lo ara nilo e ti di apere body ba engine won wo bi omo kunrin e ti go e ti di harahara e di harahara mo lo ni jere kanti ọtí kú ayé ẹ ti mú ọtí fá ẹ̀jẹ̀ ti jápọ̀ mú mi ikú lagbó àgbà rẹ̀ ọwọ́ ń wá yẹ́rí-yẹ́rí wọ́n ti ń jáwèé lé ọlọ́wọ́rùn ẹ ọjáwèé kúlé lọ tó wọ́n ti di fàáwù orí àga tó bá rọ̀gbọ̀ kú ṣùgbọ́n ẹ nígbà kó ti kú torí yóò ti di hàngàngà kó tó kú ọtí gba yẹlò kàdì rẹ́ẹ̀dì ló kù tó fọ gbàtà tí ń wọ ládùúgbò sí gbogbo fọ́nrán òun rẹ ti hàn báyìí wọn lọ wọn lọ ọgùnlẹ̀ láyọ̀ òun náà ti rí iná tó tọ rẹ́ẹ̀dì yóò ní amí amí kásọ̀rọ̀ abẹ́ asinmi ẹ lọ sinmi adùn abẹ́ adùn abẹ́ ṣìráàrùkùn ọ̀zàrùkùn ọdọ tẹ tó yàwó ní tẹ ní ẹyin lẹ ń ba yé jẹlẹ ẹjọ lọhùn sí dáadáa fún wa wíńdò yìí ò ní rìn àfi kẹ́mẹ́ gbódò wọlé kẹ́mẹ́ gbómi jáde kò ní ìdíkó gbẹnu ọ̀nà wọlé ẹ ti yọ ọrin gbogbo orin orí ibú ti bá gbogbo orin àfi kó náà dákàkà wọlé bíi màálù ṣìráàrò kan tá a bá sì bá kùnrin wí ẹgbọ́ ẹ̀yin ní yìnkúnyìnkún ẹ̀yin ò rèbé ẹ̀yin ò rèbé tí a ti gbójú ya yín lọ tí ń wò yín lọ́mọge ẹ̀yin kò kéré bẹ́ẹ̀dì ó kéré lójú títì èyí ńlá lórí bẹ́ẹ̀dì tẹ̀ ń ba ayé jẹ́ tẹ̀ ń ba ayé jẹ́ ẹ ti lo máadámáadá ẹ̀ lé lóyún máa tẹ̀fì kú ẹ ti sí oògùn lò gbogbo ilé ọmọ ti rà ṣìráàrù kan ọdún abẹ́ ń pa ikú lọ kọ́mọgí máa déètì èèyàn mẹ́fà kàkó kàkó mẹ́fà kàkó wọ́n sì ń sáfọ́ mẹ́fẹ́fà ìwọ́lẹ̀ yìí ń sọ ọmọge bí ìbá ṣe pé tó wọ́n ọmọjà sí ọjà ara ọmọdé gidi dàmúláyé nìsí wọ́n ti wà lẹ́rẹ̀ kí ni ó mú kálára wọn lónìí ayẹyẹyẹ ọyẹyẹyẹ ọyẹyẹyẹ ọgẹdù wọn ẹ ṣìráàrù kan gbogbo tí ó fẹ́ lára ọmọge dàmọ́ lónìí ẹ̀yìnlẹ̀ fojúlẹ̀kẹ́ wu ọmọge ọmọ tí yẹn lè fẹ́ ọmọ àbílẹ̀ lè yẹn lè gbádùn ní ẹ̀sìn ọmọ tí ń kiri ata tí ò tí ṣe sílẹ̀ dára tó lè báyà rẹ ta búrẹ́dì tó lè àwọn sẹ́rí ọmọ tẹ́ lè gbádùn náà ṣùgbọ́n ètò dídá ọ̀rọ̀ tó kù sálì tí ó lè dí káàkiri àdúgbò wọ́n ti pa tiẹ̀ jẹ́ kí lè tó mọ́ wọ́n ti fẹ́ràn bàbá rẹ rí kò sí tọ́lé fún tó lè ká lẹ́nu ẹyin yàtọ̀ yìí náà fura tẹ́ ẹ̀ fura tẹ́ lára ẹjọ́ ni ọmọ yẹn ti ń jòkó lé pọ̀ pẹ̀lú omi gbóná sóbì máa lè rìn ayé rọ́bà jẹ́ abẹ́rẹ́ rà ni ṣìráàrù kan olówó ṣe wí gbogbo ẹyin ọmọge tẹ wá ń bì ẹnu sinmi adùn abẹ yóò su yìí tẹ́ bí ọmọ gbogbo health gbogbo agbára tẹ́ fi bí ọmọ ẹ ti lò tẹ́ wọ́n fi ti sọ́ sí bọ́ yìí ní kò alùmọ́gàjì wọ́n ń wọ́n já gbogbo òfin mọ́ ilé akutukutu wọ́n ni wọ́n mọ̀ sí abẹ fún yín tí ẹ̀ sì wọlé ọkọ ẹ ti ní ẹ̀dà ọmọge tó ti ní ẹ̀dà tí ò sì wọlé ọkọ ẹ ti ní ìdù inú yín ti ń wú níbi oyún tí wọn ò kọ́tá ó ti dìjú kó mọ̀ ya báyìí ṣìráàrù kan ọ̀zẹ́bù kan já ìhàbẹ̀rẹ̀ ẹ̀yin pẹ̀lú ayé lọ́mọge ẹ̀gbọ́dọ̀ ìdòkó pẹ́jù lóde gbogbo orí àga òrin ni torí abẹ́ sí ń dá mi aráàlú òhun ọmọdún ìlú ni àmọ́wá àti ọ̀zà bóyí ìbáṣà. ẹ̀yin lẹ́kọ̀ọ́ mi jẹ́jẹ́ mo jòkó lọ́fà bí yorùbá fẹ́ gbódò lọ́rọ̀ kó mọ́ pè mí ṣìráàrù kan